من المناسبة لا تكون واحد من المناسبة لا تكون واحد أفرأي بقى وقوين لوني وكيلي أتوصو اما لورا لي اي نو لي سي بوكني موسون وي اما سي كنيو ان المناس بلا تكون واحد ان المناس بلا تكون واحد اولي نو تي نجيبو ان كنت تنكر ذا فاين الاول إن كنت تنكر ذا فأين الأول؟ أوكي يا ميجي. إن الولاية لا تدوم لواحد إن المناصب لا تدوم لواحد إن كنت تنكر ذا فأين الأول إن المناصب لا تدوم لواحد إن المناصب لا تدوم لواحد إن كنت تنكر ذا فأين الأول فاغرس من الفعل الجميل غرائسا تبا هو تبا سيوا لي سو بي فاغرس من الفعل الجميل فضائلا فاغرس فاغرس من الفعل الجميل فضائلا غرائسا فضائلا غرائسا فاغرس من الفعل الجميل فضائلا فاغرس من الفعل الجميل غرائسا فاغرس من الفعل sẹ́ráwọn sáàsìn yọ̀ ènìyàn bẹ̀lẹ̀ yìí ọlọ́mọ sí ní sinú pangolo ibi táwọn ti ń dáhùn rí o sẹ́ẹ̀mọ̀ sí ní pangolo kí ni ó kìí sinú pangolo sinú yẹ̀yẹ́ sinú what ẹ̀tọ́ka káwọ̀ báyá wọn ti jí فإذا أزلت أزلت فإنها لا تعزل فإذا أزلت فإنها لا تعزل لا بجي لا كسي awo ku be se wa awo bi ngo innal manasib la tadum li wahidin innal wilayata la tadum li wahidin in kunta tunkiru dha fa ayna al awwalu فاغرس من الفعل الجميل فضائلا فاغرس من الفعل الجميل غرائسا فإذا أزلت فإنها لا تعزل إن المناسب لا تدوم لواحد إن المناسب لا تدوم لواحد دكو إن الولاية لا تدوم لواحد إن الولاية لا تدوم لواحد
إن كنت تنكر ذا فأين الأول إن كنت تنكر ذا فأين الأول إن كنت تنكر ذا فأين الأول إن كنت دكوا إن لمنا سب لا تدوم لواحد إن لولا يتلا تدوم لواحد إن كنت تنكر ذا فأين لأول إن كنت تنكر ذا فأين لأول إن لمنا سب لا تدوم لواحد إن لولا إن البركة تكفغر اسمنا الفيل لجميل فضائلا فغر اسمنا الفيل لجميل غرائسا فغر اسمنا الفيل لجميل فضائلا ومي فإذا عزلت فإنا لا تعزل فإذا عزلت فإنا لا تعزل فإذا عزلت فإنها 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 لا تعزل دك إن لمنا سب لا تدوم لواحد إن لولاية لا تدوم لواحد إن كنت تنكر ذا فأين لأول إن كنت تنكر ذا فأين لأول فغرس من الفعل لجميل فضائلا فغرس من الفعل لجميل غرائسا فإذا أزلت فإنها لا تعزل فإذا أزلت فإنها لا تعزل إن المناسب لا تدوم لواحد إن الولاية لا تدوم لواحد مركزي aluti ha ti o ne kawon okun je bi to dare loju kra ajar ba sto بارك الله فيك
اللهم بارك وزيد. اللهم بارك وزيد. Honored. Quand d'ailleurs il y a les femmes ou bien. Hey, en tu sors. الحمد لله اقصي برو كنسينو كو لاي لاي اوندر اوندر لا باو بينا او تي في يلا رو يفي سي دي او ان جو كاراتي بي لا تي باري تي او غبي لا تيين او غبي فايدا وزيلتا فاين لا تزنوا فغرس من الفيل لجميل فضائل فغرس من الفيل لجميل غرائس إن كنت تنكر ذا فأين الأول إن لمناسب لا تدوم لواحد إن لولاية لا تدوم لواحد مين؟ هاي؟ لا تسي أي أكوين أدوا أي هجب لأي كجو كوكا كجو كوكا في ميل في ليل ما هذا الى الربش ما هذا يا روبيش بلا اخر فيك بارك الله فيك اتي اوفر 100 وتجاوب بين الله يا باي ها ẹ sọ pé lé lọ́bá kí ó 100 níbọ̀ lọ́bá kí ó ọmọ wà kí ìlú náà níbọ̀ lọ́bá kí ó ilé lọ́bá kí ó ọmọ bá kí ó ń lé níbọ̀ lọ́bá kí ó ha èló ni àwọn obìnrin fi ń gbé wáyé ọ̀dà ọlọ́run ló síbẹ̀ ṣùgbọ́n mo pẹ́ gbàrà yín padà gbogbo àwọn tó yẹ wọ́n gba àwọn ọkùnrin rẹ̀ ìsẹ́yìn ọ̀takú kalẹ̀ òjò ti mú ọ ti wá wo tútù mọ́ lọ abrahamu àmọ́ ọ̀nà ọkùnrin kan báyìí bẹ̀rẹ̀ tó náà tó pupa báyìí náà máa tíráyìn gbà kan àmọ́ tó mú nẹ́tíwọ́ọ̀kì nẹ́tíwọ́ọ̀kì ara sáàbì máa gbọ́ túmọ̀ ẹtì ha ntẹ ha yẹ fẹ mọ tuma rẹ ẹ wá farabalẹ afa ni inali manasiba mansibu o lẹyọ kan manasibu ni plural kini singular o mansibu kini singular o kini plural rẹ o ipo yala ọjọ imamu masalasi ni o ipo kan naa ni imamu bo. Principal Asuku, kí ló rẹ̀? Captain Class, kí ló náà? Senior Boy, kí ló náà? Senior Girl, kí ló náà? Olórí gbogbo staff, kí ló náà? Gómìnà State, kí ló náà? Chairman Local Government, kí ló náà? Councilor àdúgbò yìí kọ̀ọ̀kan, kí ló náà?
president lon lon kilo na awon senators kina na iponu oro lu en tin bendi epo wa en tin bendi eto oro aje eto eko gbogbo opo aye oda magaji adugo yin oda olori ebi tin na orisani o inali manasiba daju daju ti o si ye nbe gbogbo opo aye ipata la tadumu li wahidin enike lo lo gbere o eso be bi ese so kan problem wa ni fi lo gbe kan kan komojo ra re ni to ba mojo ra re dada yeru nigeria ni taye pare to ba mojo ra re won ni o ma je governor state wa lo ti bi le fa fere kini gbogbo le ma gba wa afa wa ni ko ye ni in kunta tunkiru da to ba je pe nti mo nso fun yi ogba ogba fa aina li awwalu awon ti a de po saju re awon da o ri pe ofisi ijoba won ti po we be awon elo photo awon ebo photo ko le ani bi ti so fun wa sugbon ofisi ijoba wa o ri photo bayi former ni alo ma ba nbe bawo ni to to kan ba wo si ofisi yen former governor ana deputy re former governor jeta deputy re ti jerin deputy re ofisi oko ti eno ku le njo kan former president ana former jeta ofisi oko iwo nu o di former former principal ana ti jeta ti omti ofi oko iwo no di former imam wa na imam wa jeta imam wa jeri iwo ba iwo no di former imam inani wilayata idari ipo laye la tedum li wahidin en ke lo gbere o in kunta tunkiru da to bagban ti mo nso yi fa aina al awwalu iwo no ti dayo to do meta awon to ti je ipo nkiwo to debe awon da anda anda afa wa ni to ba wa ri be oni ko ye on tele ni sugbon ti gba bayi o ti gba olun ti gba o ti gba olun ti gba mo wa ni moran fo to fi ni sise gbogbo po to ba wa to fi ni sise nbe fa gris min al fi'l al jamil fa da ila gbogbo n ti n ba pe n se daada ti ma wu yan te yan ba se n koro ki won ka mo be to ba se n gbangba ko du oti kìyèsá kọ̀kọ́ ni alhamdulillah bọ́lọ̀ sí mú fáwá sí ni ẹ bẹ́ẹ̀ni ẹ̀fẹ́ alhamdulillah ẹ̀mí náà ẹ̀ kọ́kọ́ ọ́ sàgbà láti kékeré ni mo ti lójú àánú ẹ̀yìn dáadáa náà ń wúbà wọn kí ni ẹ̀ ń pè dáadáa o ẹ̀yìn tó parí tán tí sàlẹ̀ ọkàn rẹ̀ fẹ́ kẹ́yìn orí ọ ẹ̀ wo lówó tọ́ bá bọ̀ yín lówó tẹ́ ẹ̀ báńkì yóò mọ̀ sọ pé òun ṣe fọ́lọ́ ni ẹ̀yin ẹ mọ́kì tó bá tó bu yín gbà mí ìṣesí ìlú àtọ̀síta kọ̀kọ́ fangrismel fili jamiid ṣe dáadáa fangrismel fili jamiid fàdọ̀ ìlà àwọn sí olóore àwọn sí ẹ̀dùnnú ṣé wọ́n ni pẹ́sẹ̀ntì ìlú yín mẹ́jẹ̀ bí ọ́pá àwọn èèyàn lásìkò rẹ̀ ṣé wọ́n pẹ́sẹ̀ntì ìlú yín jáwọn èèyàn orí fọkànbalẹ̀ tí wọ́n ni gọ́fìnà stéètì yín jẹ́ wọ́n máa rántí rẹ̀ sí dáadáa jẹ́ wọ́n máa sọ̀rọ̀ rẹ̀ kì ọ́ jẹ́ wọ́n máa rí ìsinmi ìwọ́n ni mọ́mù mọ́sálásí yín jẹ́ kó ọ́ máa kẹ́bí ẹkú mú tàwọn èèyàn mú sì fatiwa abú fún pínlẹ̀ ní babadi ní ìsọpin kíni kíni ẹjọ́ babadi wò lẹ́ mú wá wọ́n náà fẹ́ẹ́ sí birthday ni wọ́n náà ti klọ́ọ̀kì 80 ok kí wá ní preparation àwọn ọmọ wọn wọ́n sá ní kí àwọn afọ wa wọ́n dẹ̀ ti ń pipi à ẹ̀yìn tí ń bèèrè ìdájọ́ wọn náà ni ó wọ́n pipi à gift ti bàbá imam tí wọ́n dúró ti dáde àwọn tipẹ́tipẹ́ pẹ̀lú 10 million naira cash wọ́n dẹ̀ sọ pé àwọn agbọ́kọ̀ fún bàbá imam náà ní ọjọ́ yẹn òun náà ni ó ń bilẹ̀ lè bẹ̀rẹ̀ o kí wá ní problem ti
no problem ko ambere idajo esin ni o re ni se ri idajo olohun yato bi o se si idajo olowo ko ni o se idajo olusi o chairman yawon yen ti duro ti esin tipe tipe o ko da oba deda gan mo pe ta ba fi esin se settlement fun awon eleyi won ran lati kire ma o so esle kun le iru won ni e le se so won iru awon te pe omo won lo yawo ka ki ti olowo le ibere tan bi olorin nu o ti jo keji pa mo da kun kin dajo siga o siga meji ndajo re idajo re lodo olusi oto lodo olowo oto se ri siga o yara payan ti se keke sugbon olusi to be muku yo ja waju olohun sugbon olowo olowo ti etun re se gbogbo fatuwa to se o ku o igbo oba lo tan awon eyan mo so pada bi pe lara awon ka ti mamu wa na se ti en doju esin ru ma lo won pe atai da balogo ashuddau won balogo 40 sanatan won ni awon ori eri fun be de kankan ju age ti en ba clock 40 lo awa baba mo mu wi pe eni suru baba mo ni ayin seyin ni o so ku ni kale fun olonko eyin re ko tu fun sabe olonko nigba nabi tu en fun sabe se n deyin tu ilotu eyin ni seri laye nabi an bai mamu wa jesu ro faguri siminal fili li jamil goro inkare oni ko fi si owo re gbe nigba to ba je alase ebi le po wa sori mimbari ba pa fawo eyan ni pari tu batan o si salama je me da ko ibi abaye mi dere o in pipi autuba na mi o je lo pade awon elepo ege mi o o su di mande o atele ata mo kila je o ni weekend yo hi si ni paro fun ya kukuri wo iwo dide ko so pe utubo ni bo wi to si lo lo ko mo sa ru baba imamu subo ki mama wa ti be ma pe ah lori mi bari imamu ana mo lala ri e oni a lo se sara to ba ti e mo lagbo ni ibadan pelu lande ni apa o ka si pa wa fa ajo ah aluba bo mo sara si yo aluba bo e bi lo si pade mo sara si ki lo na wa aluba aluba oro wo faguri si minel ini ni jamil ni fado ila au faguri si minel fi ini ni jamil ni goro isa owe gbogbo to goro isu awon nkan to gbe ta yo le so pe eleyi se sumo nu gi eso re so je ini o gbe o dada ni o se o ofi oko won fun fun o loni awon eyan yago fun o odo po mu o na lola gbogbo bi titi o ti da na ti won fun oko loni iwo na n bo wa fo mu eyin me ngbe yin re bare o si oko aye nsun lo ni olohun oda fenike ni se kini o faguri siminal fi'ili jamil qara ipo to wa yi igire ni o fi gbin ma fi gbin gibu ma fi gibi oko ma fi gbin epe ma je to je pe ngba ti ba di laaro iwo won ko se pe fun o wa ni but ti n ba ri kini yen se se nkan kan be to le so fun mi ti o wa lemi mi ti fini si se olowa o fa idha uzilita fa inna la tuzalu fa idha uzilita fa inna la tuzalu nitori pe fa idha uzilita ojo todun re ba pe ojo re ba pe abi o pe gan won ba ni ma lo ma dari wa ma fa inna la tuzalu manasibu ati wilaya so ara won po ti wojo ko le lori un ko ni ku o nbe asoroki babangida lo si olodan sunle kan bo be fidi e olodan abacha bo be olodan abdusalami ba mu lo die olodan si so o gbe fun o ba sejo olodan olodan ya da du atewo gba fosi fosi on deputy re Jonathan Bobe. Ehan latori Jonathan. Omo so wa ta ni o. Buhari. Buhari na ko me ko me o so ta ni o.
Tinubu no to the president yana to ba to dola Se asoro ki wa ku asoro ki Wara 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 Bi ase bo se kan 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 la roja bo be Ko to ka la roja Lamu Ko to ka lamu tari be be Bola bola age bo Ah, bola gates. Hey, Jagula, to the Lamu. Lamu, who am I? Lamu, Jate, Oba. Lamu, Jate, who am I? Agala, Jate, Oba. Atati, Bukumba, Atati, Ruba. I know, who am I? Lamu, Jate, Para. Also, who am I? Ajima, Biba. Ajima, Biba, who am I? Say if ba to ba to dola say no to the former aye lo gbogbo n to n kaluku wa se o soku olopolo wa e lo mu lo gbogbo n to lo n da lo lemi aforijin ti si ma n gbo gbogbo ti ni o ase yo kan mu lo ite forijin yan o ta ni forijin yan e mo ni para di mi le ko ti so de ti o ni le mo ebi e ni se ni gbogbo ati wo ri si resort wa lasiko won Olo buruku to to osi ite foriji ye o iba ajogun odun wo to to so fa ida usint ti an ba ti lasiko re to lori ipo yen fa inna la tuzalu ijo wo mamu to ba gbe po le pelu ku abo o tun lo bo mi to tun ju bi to wa yi lo fa inna la wo ni tori e wo masalasi wo to wa lo mi be re soja go kini bala kin se Araki olo bi kankan. E wo soja ti ejo yi. Soja lo, soja nde, soja lo. No no. Kini kan so re kini kan o. Custom na nko, custom na lo. Custom nde. Police na lo. Police na nde. Station station mi. CP na state lana. Awon da mele ni. Ti je tan ko. Toni no o to dana to ba dola. A je wi pe emi o fi se mi mi gbogbo bi oba nla ba ti so pe ki ma pase ah in yo se o ni se kini o jama won mo ko ba kankan lo won fo ba se jole ko mo ba mo ko nu o wa gbo ni banki en ti oba da mo tele na a jo fe gbe lo bayi na ni ni juo si nbe nbe ti en ba njade lasan o kan ti jo ba le wi pe iku ti o ba pa won awon ti o fara di opo en awon ti president ba fe wa kijima abi lo church labuja e ma wo e wo nkaaki gbogbo agbaye kaaki gbogbo agbaye ipo le ma tan o ti an ba ni oyo ayo mo le ipo ni njebe o tari njebe magaji ya dugbo yin an da won pe ah ba le odo si na nko an da won ni ah ki le nbo le yin wo lati ejo yi abdullahi nbo le wo lati ejo yi ah ki le wa se ni ola muso fi o wa ni wa se kini wa won le n tokan baba wa nibi ibe wo magaji o ta nkan seku ha ko de wo atawon ara aba atawon ara ilu ni wa epe ni isin won lo masibe senior ge eh eh mo ni o sale sale ni ko si nkan mi le ma fo tu na ba ti ko ngare o ti ko ti ni ka mo tu awon le pe won gba bo nbe grass te so ma mi I'm a senior what do you mean you have to obey obey first se ni second ah
Obey what? Sonny Kingo? Toba to Yana. Oh, Pada, what about what? Let's just know. I want more. Wow. Senior, senior. Senior guest. Oh, I lost all I get, man. I met his gate. Oh, no, to this senior gang, banner. When I met his gate. Bag it, man. I want to teach. I want to meet in law. What's in the point of call? What about it? And it was a bit of a gallop. In turn, nurse, it was again you. إن لولاية لا تدوم لواحد إن لولاية لا تدوم لواحد قد إن لمناسب لا تدوم لواحد إن لمناسب لا تدوم لواحد دكو إن كنت تنكر ذا فأين الأول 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 دق فاغرس من الفيل الجميل فضائلا Dako fagoris minel fili li jamili goro isa. Fagoris minel fili li jamili goro isa. Turi fa idha uzili ta fa inna la tuzalu. Fa idha uzili ta fa inna la tuzalu. Fa idha uzili ta fa inna la tuzalu. Fa idha هذا صلى الله وسلم على نبينا محمد وعلى آله وصحبه وسلم تسمى كثيرا أتدوكو متى نتامي أبنك بي ولا كوكو أكونك بام أبنك بدا وان وان لبادلين سبما للا كتاي أبنك بتنيو أو أكوني أو أبنك سن ني 2 point أو أكوني ني 1 point بارك الله فينا وفيكم كما بعد دارونيو كلمة فيوكا والسلام عليكم ورحمة الله.